Ọba ni Olódùmarè fi àwọn àgbẹ̀ jẹ sínú oko. Onírúurú àwọn nǹkan tí ó ní iyì ní ojú àwọn ará ilé, yẹpẹrẹ ní lójú wọn. Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ará ilé. Tí ẹ ò bá gbàgbé, mo sọ wípé a ó bẹ̀rẹ̀ sí ní ka ìwé tí a kọ láti ọwọ́ D.O. Fagunwa. Lónìí a ó bẹ̀rẹ̀ pẹ̀lú Ìrèké Oníbúdò. Ìtàn àkọ́kọ́ tí a ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ náà ni mo pè ní Pípàdé àwọn Àbámì Ẹ̀dá. Pípàdé àwọn Àbámì Ẹ̀dá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ká jọ gbádùn ètò yìí lónìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú àtijọ́ o. Ẹ jẹ́ kí a jọ ṣe àṣàrò bíi méjì tàbí mẹ́ta. Mo ní nǹkan kan láti sọ fún yín nítorí mo rántí lónìí bí ẹni pé àná ni nǹkan náà ṣẹlẹ̀ ni. Mo rántí ayé àtijọ́ nígbà tí n kò ju kékeré lọ, tí mo máa ń bá bàbá mi lọ sí oko wa lọ́hùn-ún ní òkè ẹ̀gàn wa. Nítorí láti ìgbà tí mo ti wà ní kékeré ni bàbá mi ti sọ mí sí ilé ìwé. Ṣùgbọ́n nígbà tí a bá gba ìsinmi ní ilé ìwé, èmi á bá oko wa lọ. Àkókò yìí ṣe pàtàkì púpọ̀ ní ìgbésí ayé mi. Àkókò ìgbádùn pátápátá gbáà ni. Ìtàn tí wọ́n sọ fún yín lónìí jẹ́ ìtàn nípa ọkùnrin kan tí mo bá pàdé nígbà náà. Àkókò dídùn ní oko wa. Nígbà tí a bá kó àgbàdo tútù lu iná, tí à ń fi eyín họ àgbàdo tútù jẹ. Bí a bá jẹ àgbàdo tútù ní ọ̀sán, a máa jẹ iyán lálẹ́. Iyán títóbi orí ewé ọ̀gẹ̀dẹ̀ tí ó máa ń ṣe inú wa bíi àpò ìkùrọ́. Mo sì tún rántí dáadáa pẹ̀lú pé tàkúté wa máa pa ẹran. Àwa máa ṣe alábàápàdé ìgbín. Olú a sì máa hù káàkiri nínú oko wa. Odò ńlá kan sàn lọ ní ẹ̀bá oko bàbá mi. Nínú odò yìí ni mo sì ti máa ń pa ẹja. Kì í ṣe pé mo ní àwọ̀n ni. Ìwọ̀ ni mo fi máa ń pa ẹja tèmi. Bí mo bá ti mú ìwọ̀ mi tí mo yí odò náà lọ, inú mi a máa dùn púpọ̀ àfi bí ẹni pé mo wà ní párádísè ni. Bàbá mi ṣe é púpọ̀ fún mi nítorí ó mọ àìlera mi. Nígbà tí a bá lọ sí inú oko ní òwúrọ̀, tí mo bá mú ọkọ́ tèmi tí mò ń ro oko lọ, a máa ṣe àkíyèsí mi. Ìgbà tí ó bá sì di pé mo bẹ̀rẹ̀ sí í dúró, tí mò ń fi ọwọ́ tẹ ìbàdí, tí ó wòye pé ìdí ń ro mí, a ní kí n lọ sí abẹ́ igi kí n máa sinmi. Nígbà tí oòrùn bá sì bẹ̀rẹ̀ sí í ràn púpọ̀ tí ó di pé ọ̀sán ń pọ́n, bàbá mi á wí fún mi pé kí n máa lọ sí ahéré wa. Bí ó bá sì di ojú alẹ́, á wí fún mi pé òun yọ̀ǹda fún mi kí n máa bá odò ẹja lọ. Ọba ni Olódùmarè fi àwọn àgbẹ̀ jẹ sínú oko. Onírúurú àwọn nǹkan tí ó ní iyì ní ojú àwọn ará ilé, yẹpẹrẹ ní lójú wọn. Igi gbígbẹ kò já mọ́ nǹkan kan. Ewé kò ní iyì rárá. Oúnjẹ sì pọ̀ lọ yanturu. Bí ẹnìkan kò bá mọ bí Olódùmarè ti lágbára tó, kí olúwa rẹ̀ lọ wo onírúurú nǹkan àbàmì tí ń bẹ nínú oko. Bí igi gíga ti ń bẹ, bẹ́ẹ̀ ni igi kúkúrú ń bẹ. Bí ẹyẹ kékeré ti ń bẹ, bẹ́ẹ̀ ni ẹyẹ ńlá ń bẹ. Ibi tí erin wà, ibẹ̀ ni ìjàpá wà. Ibi tí ejò ti ń sáré kiri ni ìgbín rọra rìn lọ. Aláǹtakùn ràn wú. Ikán ń bá iṣẹ́ lọ ní orí òkìtì ọ̀gán. Àwọn ẹyẹ mìíràn ń gbé inú igi. Òmíràn ń gbé ihò ilẹ̀. Òmíràn ń gbé inú ìtẹ́. Àdán ń dorí kodò sùn. Òwìwí ń kígbe kiri láàrin òru. Àdàbà ń sọ àkókò fún àwọn àgbẹ̀. Òun dúró bí agogo tí Olódùmarè sọ lọ́jọ́ láàrin ìgbẹ́. Ìgbà tí àwọn àgbẹ̀ bá jẹun tán, wọ́n á bu omi tútù mu. A ó máa fèyí ṣe lọ lórí ìkànnì yìí lónìí. Kó tó di ìgbà mìíràn tá tún láǹfààní àti máa pàdé, a ò ní fẹ́ lòmíràn ṣe yín o, bẹ́ẹ̀ ni a ò ní fẹ́ lòmíràn ṣe mí. Ká fire pàdé o. Ire o.